ko si kese kwa yi da lasan la nja fun ani karal kiyama wo karal janna wo awon to wa pa yi lasan ni ko woti e ayi o woti e nitori pe to ba ye ko ba woti e ta ba ri le aye lero wala gugu wa le wa lele ama tolorun ti kaluku nberu ni lo je ki kaluku sagbe je mo wo tori ayi o jaman kankan e gboro train awon mi nipa tolorun